agogo kangẹ lóhùn tajà wọn èèfàjà kó wọn lálẹ́dẹ̀ lu agogo tẹ̀lá bá fi kó wọn jọ ayọ̀ ní ọjọ́ mọ́dọ́dì orin nù olówó ẹ̀sàyọ̀ ní ti pé dídùn nínú èdè. mo fẹ́ délé mọ ogún ọmọọ̀rọ̀ nírè gbogbo onímọ̀ọ́gún ẹ máa ń bọ̀ lọ́dọ̀ mi ìmọ̀ ogún ńlẹ̀ ọmọọ̀rọ̀ nírè. àwọn méjì wẹ́rẹ́wẹ́rẹ́ ni ó jẹ́ nájà sábẹ́ tó tó wẹ̀lì ni ó jẹ́ nájà àtìrè. wọ́n méjì dátòtò dáadákun jẹ́ ń nájà ni mo gún kalẹ̀ ọmọ olúgbọ́n kélé bàbá yín wọ́n pé Wándé ti máa wọn nírin jẹ ọmọ rẹ̀ ṣàjèjẹ́ ojú ti ìlàlọ̀ gbogbo wọn ní pé Wándé ti máa wọn nírin jẹ àgbẹ̀rọ̀kọ kí ó torí òkìtì wo yóò mọ̀ pé yín alágbẹ̀dẹ ọ̀rànrin èjì Wándé ará Àwùjá ìyìnrín ire ní mo gún ọmọ ayò òyò ire ní mo gún ọmọ ayò òyò tí jẹ́jí gbọ́jọ́ èjì wẹ́rẹ́ ni ó jẹ́ nájà àṣà bẹ́ẹ̀ tó tó wẹ̀lì ó jẹ́ nájà àtìrè ire ní mo gún ló ti ń bọ̀ ló mọ́kọ́ fún mi wá èmi náà ní sùnsùbọ̀ falágbẹ̀dẹ ọmọ èjì Wándé ará Àwùjá ìyìnrín ire ní mo gún ọmọ ayò òyò ọmọ lẹ̀mọ́ lọ́sàn-án ọmọ lẹ̀mọ́ bó bá dòru ọmọ adọ́kọ lórí ìràwẹ́ kíyànrín ọmọ gbọ̀n sí ni onímọ̀ ogún méjì sún ní wàlẹ̀ pẹ̀ wọn èé dọ́kọ lágbẹ̀dẹ tó rádọ́kọ lágbẹ̀dẹ ọbẹ̀rù ẹ̀mú síkún ni wọ́n mọ̀ fẹ́ mú wọn nílé mọ̀ ogún ọmọ ọ̀rọ̀ nírè ìmọ̀ ogún ńlẹ̀ ọmọ onílẹ̀ ẹ̀sán àní bímọ fún onírè kàtó sí ìmọ̀ ogún àní bímọ fún onírè kàpò sí owó níná ìgbà ńláńlá ni bàbá yín fi buwọ́ fún àyà wọn nínú ilé mọ̀ọ́gún ọmọọ̀rọ̀ nírè nínú ilé mọ̀ọ́gún ọmọọ̀rọ̀ máa gbọ́hùn ẹnu mi dáadáa ìmọ̀ọ́gún ńlẹ̀ ọmọọ̀rọ̀ nírè.